Let us rise. Ẹ jẹ́ ká dìde. God glory for this wonderful Sunday morning. It's so wonderful that we are rejoicing in your presence. We count our blessings and we look back that about a year ago we were locked in. We couldn't come to worship at the end of March like this. Not to even talk of celebrating the Lord's Supper. And it has now become history. And the issue of coronavirus will also become history very soon. It will go to historical oblivion. And it is we that will tell the story. It is we that will tell the story. We thank you very much for our gathering this morning. Thank you for the ministration of the choir. Thank you for the ministration of the children teachers. Thank you for what the protocol officers have done and they are still doing. We thank you for the ministration of the prayer warriors and all those who took care of this all, who made this worship to be possible. You will bless them. Amen. You will encourage them. Amen. You will lift them up. Amen. All of us are gathered to hear from you this morning, so that faith can come up. Speak to our mind. Speak to our spirit. Encourage us. Strengthen us. Lift up our hope. Let us be able to grasp on you this morning. In Jesus' name we pray. Amen. Point number 5 out of my 6 points. Under the topic, I know what I am doing. I have planned it out. It's a plan to prosper you, not to harm you. I repeat. God said, I know what I am doing. I have planned all you are passing through out. And the plan I've made is to prosper you. And the plan is never not to harm you. We took and verse 11. And we have been able to cover 4 major points, which are I will come and do all the good things I have promised. 2, I will turn things around for you. 3, your account is settled, like the choir was singing. Since your account have been settled long ago, these are the days of your prosperity. The last point we considered for about 3 or 4 weeks. You are born for a time like this. Pursue it. It's peace time. Peace time. Pursue it. That's the point we have considered, and this morning we are looking at point number 5. Your prayers will be answered. Your prayers will be answered. I take it again. Your prayers will be answered. The background of this
lecture is the captivity of Israel into Babylon. Ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ẹ̀kọ́ yìí ó ń jẹ́ kó yé wa bí a ṣe kó àwọn ọmọ Ísírẹ́lì lọ sí Bábílónì. And the prophet Jeremiah was asked to tell them that they should dip their neck into the yoke of King Nebuchadnezzar. Ọlọ́run sì wá sọ fún wòlíì Jeremiah yìí pé kó sọ fún wọn pé kán ti ọrùn wọn bọ àjàgà ọba Nebuchadnezzar. It looks as if it was an evil plan. Ó dàbí ẹni pé èrò ibi ni látọ̀dọ̀ Ọlọ́run fún wọn. Some of the people protested. Àwọn ènìyàn náà wọ́n gbáraya. That God cannot do that. Pé Ọlọ́run ò lè ṣe bẹ́ẹ̀. God is not evil. Ọlọ́run ò kì í ṣe ibi. He can't plan that we should go into captivity. Kò lè lòórò nínú èrò rẹ̀ pé ká lọ sí ìgbèkùn. God told Jeremiah, tell them. Ọlọ́run tún sọ fún Jeremiah lọ sọ fún wọn. It is my plan. Ètò mi ni. I have already planned it out. Mo ti ṣètò rẹ̀ sílẹ̀. You must go into that yoke. Ẹ ní láti lọ, ẹ ní láti ti ọrùn bọ àjàgà yìí. If you don't go, it cannot be well with you. Bẹ́ẹ̀ bá lọ kò lè dára fún yín. Go in. I have already planned it out. Ẹ lọ, mo ti ṣètò rẹ̀ sílẹ̀. And the plan is never to harm you. Ètò tí mo sì ń sọ yìí kì í ṣe láti pa yín lára. The plan is to prosper you. Bí kò ṣe láti mú yín làlùyọ. And you may not understand. Ṣùgbọ́n òye rẹ̀ lè má yé yín You o. may not understand. Òye rẹ̀ lè má yé That is yín. the greatest one that I have been emphasizing under this lecture. Kókó tó ga jù tí mò ń tẹnumọ́ You níbẹ̀ may not nìyẹn. understand what God is doing. Pé ohun tí And Ọlọ́run you ń ṣe can't lọ́wọ́lọ́wọ́ understand. òye rẹ̀ lè má yí You ọ kò may sì lè even yí want to ọ. protest. O lè fẹ́ gbáraya Like some pẹ̀lú. Israelites protested. Don't Gẹ́gẹ́ bí àwọn ọmọ protest. Ísírẹ́lì náà ṣe ṣe. Don't protest. Ṣùgbọ́n má wulẹ̀ faraya. Jesus gave the story of two children of the same Àwọn parents. bàbá méjì Yes. kan. Two of them, the father spoke to the first one. Àwọn méjèèjì bàbá Go bá and ẹni carry àkọ́kọ́ this sọ̀rọ̀. assignment for me. Lọ sínú oko kó lọ bá mi ṣiṣẹ́ níbẹ̀. And he said, I won't go. Ó yarí ó lóun ò lọ. The second one said, yes sir, yes sir, yes sir. Ẹnì yes, kejì sir, ní yes, mo sir. ti gbọ́, mo ti gbọ́. At the end of the day, Lópin gbogbo the rẹ̀. first one who said no sir Èyí àkọ́kọ́ thought tó lóun ò about lọ. it Ó ronú sí and lẹ́ẹ̀kejì. went and carried out that assignment. Ó lọ sínú oko, ó lọ ṣiṣẹ́ tí The bàbá rán. second one said, yes sir, yes sir. Ṣùgbọ́n yes, sir." ìkejì tó ní He mo ti didn't débẹ̀ go. tán láìpẹ́ yìí, ó kọ̀ kó lọ. And he asked the Jews, Ó wá ń béèrè lọ́wọ́ out àwọn of the Júù. two, who did his father's will? Pé nínú àwọn méjèèjì èwo ló ṣe ìfẹ́ bàbá. And they said, the first one. Wọ́n wá ní ẹni àkọ́kọ́. So do likewise. Ó ní ẹ̀yin náà ẹ ṣe bẹ́ẹ̀ You may be gẹ́gẹ́. protesting. Ẹ lè máa It may be faraya difficult lọ́wọ́ for o, you. ó lè That's why you ṣòro are o. protesting. Ìdí nìyẹn tẹ́ fi ń faraya. Think about it. Ṣùgbọ́n Think kẹ́ tó ronú about sí i, it. ẹ ronú sí i. Gbèsè òkè fún mi lọ́kàn ìjọsìn. Ràn mí lọ́wọ́ Olúrun kí má fetí sóhun tàráyé pè mí kí rí ọ pé wọ́n ló ń ṣiṣẹ́ omi lọ́kàn ìjọsìn. Ràn mí lọ́wọ́ Ọlọ́run kí má fetí sóhun tàráyé pè mí kí rí ọ pé wọ́n ló ń ṣiṣẹ́ omi lọ́kàn ìjọsìn. Ràn mí lọ́wọ́ Ọlọ́run kí má fetí sóhun tàráyé pè mí rí ọ pé wọ́n ló ń ṣiṣẹ́. Bow down your heads. Tẹ̀rí rẹ bá. Give me a spirit of worship. Fún mi ní ẹ̀mí ìjọsìn. Don't allow me to listen to what people are saying about Má me. jẹ́ kí n tẹ́tí sí ohun Or tí àwọn even ènìyàn ń listen sọ to nípa what my mi o. mind is saying. Àbí ohun tí ọkàn mi gan ń Let sọ. me see you are the one working your purpose in my life. Ṣùgbọ́n jẹ́ kí n rí i pé ìwọ Let Ọlọ́run me ló mú ètò rẹ see ṣẹ you are nínú the ayé mi. one carrying out your plan in my life. Pé ìwọ ló mú ètò rẹ ṣẹ And nínú your ayé mi plan will lọ́wọ́lọ́wọ́. never harm me. Ètò tó o sì ń múṣẹ yìí Your kò lè kì í ṣe plan fún will ìpalára prosper mi me. láti mú mi làlùyọ I ni. may not understand, Ó oh ó God. tilẹ̀ jẹ́ pé òye rẹ̀ lè má yé I mi may ní not tòótọ́. understand, oh Ó God. lè má yé mi o Allow Ọlọ́run. me to be able to accept your will. Ṣùgbọ́n We jẹ́ kí n lè gbà. pray. Ní orúkọ Jésù ní Say àgbàdúrà. amen to that. Ẹ ṣàmì. Amen. Say amen to that. Ẹ ṣàmì àdúrà. You remember that the Israelites who could not understand what God was doing, they Aaron- couldn't understand. Ẹ rántí pé àwọn ọmọ Ísírẹ́lì tí ò yé ohun tí Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́ nígbà náà ò yé wọn. But because Ṣùgbọ́n torí pé their spirit submitted to the worship of Jehovah, ẹ̀mí wọn ó tẹríba fún ìjọsìn sí Ọlọ́run they wọn. knew God cannot be wrong. Wọ́n mọ̀ pé Ọlọ́run ò lè ṣàṣìṣe. That's the question you must answer. Can God be wrong? Béèrè tó yẹ kó o béèrè lọ́wọ́ ara rẹ nìyẹn, ṣé Ọlọ́run lè ṣàṣìṣe?
Can God be wrong? ṣé ọlọ́run lè ṣe àṣìṣe? They knew God cannot be wrong. wọ́n mọ̀ pé ọlọ́run ò lè ṣe God àṣìṣe. cannot be wicked. wọ́n mọ̀ pé kò lè jẹ́ ẹni ibi. God cannot be wicked. He can't be wrong by asking us to go into the captivity of Babylon. kò lè ṣàṣìṣe kò sì lè hu ìwà ibi nípa sísọ fún un And pé they kó lọ sí Bábílónì. submitted and they went willingly into Babylon. Wọ́n Even wá though jọ̀wọ́ ara wọn it fún- was difficult. wọ́n sì wá lọ sí Bábílónì bó tilẹ̀ jẹ́ pé ohun tó ṣòro fún wọn Even láti náà though ni. it was tough, ó le difficult to swallow, ó ṣòro láti gbé mì. difficult to carry out. ó ṣòro láti mú But they ṣe. solved it, concluded, God, you cannot be wrong. ṣùgbọ́n àkójọpọ̀ ohun èrò tó jáde lọ́kàn wọn ni pé ọlọ́run ò lè You will ṣàṣìṣe. remember those of them who did it. ẹ rántí pé ọ̀pọ̀lọpọ̀ wọn tó ṣe é They were never armed. ìpalára kí ìpalára ò bá wọn. They prospered. wọ́n làlùyọ. Among them was Ezekiel. lára wọn ni Among them was Mordecai. Lára wọn ni Among Mordecai. them was Esther. Ẹ́sítérì A wà young níbẹ̀. girl who had no Ọ̀dọ́mọbìnrin father and tí ò ní bàbá. was bundled out of home. wọ́n kọ̀ gbẹjọ́ jáṣà jáde And kúrò God nílé. had already planning out that you are going to be a queen. You are Ọlọ́run going to sì be ti a ṣètò queen. rẹ̀ You pé are going to ayaba be ni a wàá queen. jẹ́, You are pé going to ayaba ni be wàá a jẹ́. Did he know that he's going to be a queen? ṣé ó mọ̀ pé òun á jẹ́ ayaba I'm lọ́jọ́ kan. sending you out to proclaim me in Babylon. mò ń ràn yín lọ sí Bábílónì láti You lọ are kéde born yìí for níbẹ̀. that purpose. You are Èrèdí going tí for a that fi bí yín purpose. gan You are nìyẹn. only going out to proclaim my name. ẹ kàn ń lọ síbẹ̀ You láti are kéde going orúkọ to mi. make me great. ẹ sọ mí di ńlá You are níbẹ̀. born to make me great. àbí yín Go láti into gbé orúkọ mi it. ga. Go into ẹ it. lọ. You may not understand. òye rẹ̀ lè má yé yín. And they went. wọ́n sì lọ. Weeping as they were going. wọ́n ń sọkún bọ́n ṣe ń lọ. Weeping as they were going. wọ́n ń sọkún bọ́n ṣe ń lọ. Weeping as they were going. bẹ́ẹ̀ ni wọ́n ń sọkún That lórí is Psalm ìrìn. 126. Weeping as they were going. orin Dáfídì orí And they came kẹrìndínlógójì. back rejoicing. wọ́n padà wá You pẹ̀lú will come ayọ̀. back rejoicing. ìwọ náà wá padà wá tayọ̀tayọ̀. You may be weeping o lè máa sọkún at lọ́wọ́ this time. ní àkókò yìí. You know, I have told you this Mo ti sọ message fún wa is for me. I pé have told you. You know, I told ọ̀rọ̀ you. yìí in the gan beginning. èmi ni mo ní. I even wept. I wept on the altar here. mo sọkún kódà mo tún sọkún lórí pẹpẹ níbí. But I'm coming to rejoice. ṣùgbọ́n mò ń padà bọ̀ wáyọ̀. I'm coming to rejoice. ayọ̀ ló máa kẹ́yìn rẹ̀. It could be tough. ó lè le o. It could be difficult. ó lè ṣòro. You will make me great. wàá sọ mí di ńlá. This situation will make God great. ipò tá a wà lọ́wọ́lọ́wọ́ yìí á What gbé you orúkọ are ọlọ́run passing ga through ni. will make God great. You ohun tí à ń là kọjá lọ́wọ́lọ́wọ́ are yìí fún born for ìgbéga orúkọ that. ọlọ́run You are ni. appointed for that. ìrèdí tá a fi yàn ọ́ ìrèdí tá a fi bí ọ nìyẹn. Answer this question in your heart. dáhùn ìbéèrè yìí nínú ọkàn rẹ lọ́hùn-ún. Can God be wrong? ṣé ọlọ́run lè ṣàṣìṣe? It's gone wrong in my case? ṣé ọlọ́run ṣàṣìṣe lórí ọ̀rọ̀ mi ni? Bow your head. Tẹ̀rí Answer ìrẹ́bá. that question. Tell kó o God. dáhùn ìbéèrè yìí nínú ọkàn rẹ lọ́hùn-ún. If it's wrong, tell him you are wrong. tó bá ti jẹ́ pé àṣìṣe ló ṣe sọ fún yín pé Tell olúwa ò him you ṣàṣìṣe. cannot be wrong. ṣùgbọ́n sọ fún yín pé You are ìwọ not ọlọ́run ò wrong. lè ṣàṣìṣe ó ṣàṣìṣe. You are working out your plan. ò ń ṣiṣẹ́ nínú ètò rẹ. Wọ́n ló máa dáhùn rẹ̀, èmi kọ́ ló máa you are dáhùn the rẹ̀ one o. that will answer that question. Pé Ọlọ́run àṣìṣe ló ń ṣe lọ́wọ́. God, you are wrong. But tell God, if you are not wrong, you can't be wrong. You are not wrong. sọ fún You are ọlọ́run not torí pé mo mọ̀ wicked. pé o You are lè not ṣàṣìṣe wicked. o yìí ṣe You are nìyẹn not búburú wicked. o yìí ṣe ọlọ́run búburú. You know what you are doing o mọ about ohun tó ń this. ṣe You are lórí not ọ̀rọ̀ mi wrong. lọ́wọ́lọ́wọ́. Him we worship. ní orúkọ Jésù ní àjọsìn. Let me quickly go to my topic. ẹ jẹ́ kí n lọ síbi You will kókó. discover, let me just a little bit. When they went, Nígbà what tí wọ́n God lọ. said, what God has written about them began to be fulfilled. ohun tí ọlọ́run ti They sọ called to tó ti kọ Babylon. sílẹ̀ nípa tí wọ́n wá God bẹ̀rẹ̀ sí ní turned múṣẹ. things around for them. ọlọ́run wá yí ohun gbogbo padà sí rere fún wọn. And they began to prosper wọ́n wá ń làlùyọ. because it was the account is set to God. No sin. torí No pé sin. ọlọ́run kò rí ẹ̀ṣẹ̀ kò ká ẹ̀ṣẹ̀ sí wọn And lọ́rùn. when they got there, why they came to the world began to be fulfilled. nígbà tí wọ́n débẹ̀ èrèdí tọ́lọ́run fi dá wọn sáyé gan wá bẹ̀rẹ̀ sí ní múṣẹ lórí Mordecai ayé wọn. fulfilled his mandate. Mordecai ó mú ìṣe Esther ọlọ́run fún ayé fulfilled rẹ̀ his ṣẹ. mandate. bẹ́ẹ̀ náà ni Ẹ́sítérì Shadrach, come to Bible study on Tuesday. We are wá sí ẹ̀kọ́ bíbélì Shadrach, ọjọ́ Meshach, and Abednego fulfilled their mandate. ọjọ́ ìṣẹ́gun àwọn arákùnrin Are you listening mẹ́tẹ̀ẹ̀ta to me? yìí wọ́n mú Daniel èdè ọlọ́run fún ayé fulfilled wọn his ṣẹ. mandate. bẹ́ẹ̀ There are gẹ́gẹ́ so náà ni many. Dáníẹ́lì wọ́n pọ̀ bẹ́ẹ̀ o. Fulfilled his mandate. Ìsíkíẹ́lì There are tí so ọlọ́run ṣe mọ́ many lára. who carry out what God while they were here. wọ́n pọ̀ bẹ́ẹ̀ was only èrèdí then tọ́lọ́run that fi dá they were wọn able sáyé to fún do ìṣe. it. ìgbà náà ni wọ́n lè ṣe é.
you will fulfill your mandate. Ìtì Ọlọ́run fún ayé rẹ náà àṣẹ. Dip your neck into the gospel. Dip Tí your ọrùn rẹ bọ neck ètò ìhìnrere. into Christ. Tí ọrùn rẹ bọ Jésù Don't lọ́rùn. remove your neck. Má fa When ọrùn you rẹ yọ. remove your neck from the gospel, you can't make it. Tó o bá yọrùn kúrò lábẹ́ ìhìnrere ó ṣeé ṣe kọ́wọ́ rẹ má It tẹ̀ may ẹ́. be difficult. Things could be tough. Ohun gbogbo lè le nítòótọ́ o. Tí ọrùn bá àjàgà yìí o. Dip your neck into this yoke. Adẹ́tẹ̀ méje Ọlọ́run ṣe láyé o. Even Adẹ́tẹ̀. leper, Ọlọ́run yan adẹ́tẹ̀. those lepers Báwọn ló máa bọ́ ara fulfill ìlú. their mandate in life. Wọ́n bọ́ gbogbo Samaria. God shoot them, God chose them, and they fed all the Samaritans. Tí ọrùn bọ́ o. Dip your neck into Tí ọrùn bọ́ o. Dip your neck into it. Àjàgà ìrere. The yoke of the gospel. Gbé sókè. Àjàgà rẹ̀ àtẹ. Ìrora fúyẹ́ torí pọ̀rọ̀rùn kò ṣòro láti fàyè mi sí lójijì. Gbèdé rẹ̀ wá títí. That is only God is already great, but Ọlọ́run ẹni God gíga ni tẹ́lẹ̀. God will use you to proclaim that He's great. Ọlọ́run á And by wá that, lò ọ́ láti you kéde become rẹ̀ pé great. ẹni gíga ni nípasẹ̀ ilé yìí ìwọ náà wá di gíga. Wàá dẹni ńlá láyé. You become a great person in. Nípasẹ̀ ìrere ni o. That is only through the gospel. Tó bá ti gbogbo ayé ló ń ẹ̀rí gbogbo èèyàn báyìí lónìí. Tẹ́ bá bọ́ sórí òkè ẹ máa gbọ́ Ọlọ́run ṣe draki. Ọlọ́run ṣe draki. Everyone is calling the Masaki, God of Ọlọ́run Shadrach, Abednego. Meshach, Abednego. Kí ló fà á? Why? Wọ́n gbé Ọlọ́run sókè. They exalted God. Wọ́n ní Ọlọ́run tó They said gbogbo òrìṣà God lọ. is greater than every idol. Ẹ máa bá mi. Meet me on Tuesday Bible A study. ò ní dá Ọlọ́run wọ We ọba. will not answer you, O King. Ó ti kọ́ fẹ́nu kọ́. You stumble. Néte iná ìléru rẹ. Of these, A ò your ní jóná. flaming fire will Bí a not dẹ̀ be burned. jóná. Even if you are consumed, Dédé alọ́lọ́run kan so tó be ju náà ẹ it. lọ. We have a God that is greater than your fire. Can God be wrong? Ọlọ́run ha lè ṣe àṣìṣe bí? Why does He take God to set down fire before those children can be promoted? Why do they need to go through the furnace of Nebuchadnezzar? Kí ló dé tí Ọlọ́run fi gbà á láyè kí àwọn ebéèrú Can mẹ́ta God tó be lanu wrong? kọjá kó tó dáhùn sí ọ̀rọ̀ wọn? Ọlọ́run ha lè ṣe àṣìṣe bí? Máa béèrè nínú ọkàn rẹ kó o máa dáhùn tó o bá ti lè dáhùn béèrè yẹn. Question Tó o bá ti lè dáhùn yourself béèrè yẹn and dáadáa, answer. If o you lè are unable ṣàṣeyọrí to answer láyé. that question, it may be difficult for you to O lè succeed in ṣàṣeyọrí life. kankan lórí ilẹ̀. You may tó o not bá be ti able lè to dáhùn succeed béèrè. in life. Can God be wrong? Is Ṣé Ọlọ́run- God wrong? Is He Ọlọ́run ha wrong? lè ṣàṣìṣe àbí ṣé ó ṣe àṣìṣe? Ó ní wọn bí ẹni ṣépè. Just like Ègbé ni fẹ́ni tó sọ pé bàbá mi ó ṣe bí mi irú ọmọ bò. that Ṣé woe wáyé? Ó unto ṣépè, any ó sọ- child tó sọ ni that pé, questions God, his father, you are why wrong. did you give back to me? By allowing this man Ohun to tó ń sọ ni give pé this man ìwọ become Ọlọ́run ó my father. ṣàṣìṣe tó fi jẹ́ kí arákùnrin yìí jẹ́ bàbá mi. I was telling my papa, Mo ń sọ fún ìyàwó mi. I couldn't read much as I used to read in the past. Mi ò lè ka ìwé bíi ti tẹ́lẹ̀ dáadáa mọ́. Not that I can't, I don't have the time, not that Mo I sì ń don't have the kàwé time, o ṣùgbọ́n but I can't strain my eyes too much to read. mi ì fẹ́ máa fúnjú pọ̀ láti kàwé mọ́. But I read the story. Mo wá ń ka ìtàn kan. It was one of the daily readings. The person was saying that Ẹnìyẹn kàn ń sọ̀rọ̀ nínú àwọn there is a philosophy in Bí some ojoojúmọ́. traditions. You know, in the old, pé àwọn àṣà it is parents who decide your spouse. ẹ mọ̀ pé And you láyé don't àtijọ́ do àwọn anything òbí about it. láàsọ ọkọ tí wàá fẹ́ àbí aya tí wàá fẹ́ o sì They lè you ṣe only okòó wake nípa up rẹ̀. like even Jacob was able to decide.
Jacob ní tilẹ̀ tí ẹ̀ sì lè But pinnu. Leah and Rachel had no decision. ṣùgbọ́n àwọn ọmọbìnrin méjì tó fẹ́ wọn ní ìpinnu lórí ara wọn. Both male and female in those traditions, they don't make a choice. àtọkùnrin àtobìnrin nínú àwọn àṣà And the bẹ́ẹ̀ writer said wọn kì í yàn they fúnra wọn. scarcely divorce. pé ó sì ṣọ̀wọ́n ká tó rí i pé wọ́n pínyà. Pélé wọn ò sábà tú. that is rare for them to divorce. Ó ní kí ló orísun rẹ̀. What is the Ó ní source? ẹ̀kọ́ tí wọ́n fi kọ́ wọn ni pé The training they were given. kò sẹ́ni tó yan òbí rẹ̀ nígbà tó ń bọ̀ láyé. That is, no one choose parent while coming to this world. Àbí wọ́n ló yàn yín pé Or are you the one that choose that this is the máa bọ̀ this is the family that I'm going? Ìgbà tó débẹ̀ ó bínú pé bàbá rádaràdà ò ṣe bàbá mi When you mọ́. get there, Ó ní wọ́n sì gbà wọ́n fara mọ́. they just Wọ́n accept gba and bàbá àti agree. ìyá They wọn. Bí accepted wèrè their bá bí father. ọ, wàá gbà níyà. Mo If your gbọ́. mother accidentally happen to be Ṣé an mo insane gbọ́? person, you have to Ó accept lé it. kejì ó ní kò sẹ́ni tó ń yàn pé lágbájá ẹ̀ mo fẹ́ kó jábúrò mi. No Ẹ̀gbọ́n one mi. choose that this one I want him Wàá kàn or dédé her to be bára my ẹ̀ sibling. láàrin àwọn ọmọ ìyá You ẹ̀ just meet tán jọ yourself bí in their yín. midst. That is your sibling. O dẹ̀ yí kọ̀ wọ́n And ó you là never ń reject gbà them. wọ́n mára We accept them. and we live with them. Ó ní À ń bá wọn pọ́lísì gbé. yẹn ni wọ́n fi kọ́ wọn pé nítorí náà He said that is the teaching they nǹkan were tí given. bàbá ẹ̀ bá ti yàn fún Therefore, ẹ whatever your father choose for o you, bára ẹ̀ nílé ọkọ ni. you meet Ó yourself in dẹ̀ your gbọ́dọ̀ husband's gba house. ọkọ yẹn bẹ́ẹ̀ And you bó ṣe rí must kó gbà á. accept that husband. Ẹ̀kọ́ ńlá kan wà ń bẹ̀. There, Ẹni tí ò bá ti gba ọkọ There rẹ̀ is a bó ṣe great rí blessing. tí ò gba ìyàwó ẹ̀ bó ṣe rí ilé yẹn máa tú. anyone that failed to accept his husband or his wife as he or she is, Tó o bá fẹ́ fagídí the house ṣe will be scattered. o fẹ́ yí padà sún tó ń fẹ́. You want to turn him or her to what you want, O ti kẹ́rù ẹ lọ. there will be problem. If God is not wrong Tí Ọlọ́run ò bá ṣàṣìṣe in giving you your parents, ní fífún ọ ní àwọn òbí tó bí God is ọ, not wrong in giving you your siblings. Ọlọ́run ò ṣàṣìṣe ní fífún ọ ní àwọn ẹ̀gbọ́n àti àbúrò rẹ. By hook or crook, you now find yourself with a man you don't know how you get married to that man. Lọ́nà kan àbí òmíràn ó dédé bára rẹ nílé ọkùnrin Gbàgbọ́ ò kan. ṣe rí o. Accept him that way. Bóyá àgbèrè ẹ ló gbé ẹ débẹ̀. Maybe your fornication, O ti bọ́ sí Took you there. o ti bọ́ sí. you are in it already. Tẹ́ ẹ pé Leah ò ní option. You know, Leah has Aboni no option. option. Ẹ o. Did she? Rákélì tó mọ̀ ẹ̀gbọ́n Likewise, Rachel. nìkan ló ní wàhálà wàhálà máa bá Rákélì o. She put herself into trouble. Wàhálà bá He found himself in trouble ó pàpà para for ẹ̀. herself, rather. Eventually, Leah ò ní wàhálà he killed ṣùgbọ́n herself. Leah has no problem. ìwọ gbọ́kọ́gbọ́kọ́ àǹtí gbọ́kọ́gbọ́kọ́ Husband ta snatcher. ló gbọ́kọ́ ẹ̀ náà sọ fún mi. Who snatched her Tí a bá husband in fẹ́ the jà first ta ló place? yẹ kí Leah lọ máa bá kẹ́rí Rákélì If lọ máa at bá jà. all Leah want to fight, who did he supposed to fight? Bàbá ẹ̀ Is she ló yẹ kó sọ pé supposed to bàbá fight? you are wrong. She's supposed to accuse her father Ọ̀tọ̀ lẹni tó of dojú wrongdoing. ìjà kọ He was waging war against another person. òun ló kó bára rẹ̀. The She question- eventually implicated herself. When you are fighting those you are not to fight, you Tẹ́ ẹ bá are ti telling bá that àwọn tí ò fẹ́ kẹ́ bá God you are jà. wrong. Ó God sọ you pé are wrong. Ọlọ́run ó ṣàṣìṣe In all the cases of Leah, ní gbogbo Rachel and Leah, ìrìn àjò was Leah God àti Rákélì. wrong? Ṣé Ọlọ́run ṣàṣìṣe? ìgbà tẹ́ wá mọ òpin ìrìn àjò yẹn lè dáhùn. When we know the Ṣùgbọ́n end of the níbẹ̀rẹ̀- journey, we may now be answered. But in the beginning, Ó dàbí pé Ọlọ́run wrong. it's as if God was wrong. Was he wrong in the case of Joseph? Was he Ṣé wrong? Ọlọ́run ṣàṣìṣe lórí ọ̀rọ̀ Jósẹ́fù ni? Ìwọ ló máa determine tó máa jẹ́ tó bá ti ní Ọlọ́run wrong. You are the one wákìrù to ẹ̀ jáde. determine. If you say God is Wàá dá wrong, gbogbo then rẹ̀ you rú. pack out of your husband's house. Or you Kí scatter ni the mo whole wá thing. living God? Is What am I God looking for in wrong this church? Is it a by mistake? allowing you to be born again under this ministration Ṣé in this àṣìṣe ni church? fún Ọlọ́run láti gbà ọ́ láàyè láti di àtúnbí lábẹ́ ìjọ Is yìí? God wrong? Ṣé àṣìṣe ni Ọlọ́run ṣe? Ló máa dáhùn rẹ̀. Question is for you to answer. Why am I in Ilesha? Is God wrong? Èrèdí wo ni mo ṣe wà nílùú yìí? Ṣé àṣìṣe Ọlọ́run ni?
Why did I fail my school start 3 times? ìdí wo ni mo fi kùnà lẹ́nu ètò ẹ̀kọ́ mi ní bí You can ẹ̀mẹ́ta. make mistake as human beings. Ó But ṣeé ṣe kó it's jẹ́ God àṣìṣe wa at gẹ́gẹ́ bí fault. ènìyàn It's o. God at fault. Kí Ọlọ́run ló jẹ̀bi rẹ. Why is it late for me to get married? Báwo ló ṣe pẹ́ kí n tó Have I gbéyàwó not made a mistake? àbí Is God? lọ́kọ? Is it not that God is deceiving me? Ṣé kìí ṣe pé Ọlọ́run ló ń tàn mí jẹ? Ọlọ́run kọ́ ló ń tàn mí báyìí ni. Is God not deceiving me now? Fún mi lọ́kàn ìjọsìn. ràn mí lọ́wọ́ Ọlọ́run kí má fetí sóhun táráyé ń pè mí kí rí ọ pé wọ́n ló ń ṣiṣẹ́ fún mi lọ́kàn ìjọsìn. ràn mí lọ́wọ́ Ọlọ́run kí má fetí sóhun táráyé ń pè mí kí rí ọ pé wọ́n ló ń ṣiṣẹ́. It's not wrong. Tó bá ti dá ọ lójú pé Ọlọ́run ò ṣàṣìṣe, Rise on your feet. dìde lórí ẹsẹ̀ rẹ. Don't look at anybody. Má wo ẹnikẹ́ni You o. are sure. God, Ó you fọ̀dá are ọ not lójú wrong. pé Ọlọ́run ò ṣàṣìṣe Say lórí ọ̀rọ̀ that. rẹ. God, you are not wrong. On my Ọlọ́run case, you ò are not ṣàṣìṣe wrong. lórí ọ̀rọ̀ mi o. Since you are not wrong, Níwọ̀n ìgbà and tó you ò are ti working ṣàṣìṣe, out your plan, tó ò ń ṣiṣẹ́ nínú I ètò will tó come ti out tò brighter. sílẹ̀. I will Màá come out jáde brighter. ní I will títànná. come out brighter. Màá jáde ní I will títànná. shine. I will Màá tàn. shine. I Màá will tàn. come out brighter. Màá You jáde. are not wrong. You are not Ọlọ́run ò wrong. ṣàṣìṣe. You are not wrong. You are not wrong. Oh God. Ìwọ Ọlọ́run ò ṣàṣìṣe. In His name we pray. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Sit down to my topic, subtopic, Jeremiah 29. Jeremiah orí kọkàndínlọ́gbọ̀n. Read from verse 11. Láti ẹsẹ̀ 12 is where ìkọkànlá. I'm going. You will read to 13 or Ẹsẹ̀ 14. ìkejìlá gan ni mò ń lọ ṣùgbọ́n àkàdé ìkẹrìnlá. nítorí èmi mọ èrò tí mo rò sí yín ni Olúwa wí. Wọ́n á bọ́ sẹ́sẹ̀ kejìlá. Mark at 11. ẹ̀yin ó sì ké pè mí ẹ ó sì lọ ẹ ó sì gbàdúrà sí mi èmi ó sì tẹ́tí sí yín ẹ̀yin ó sì ṣàfẹ́rí mi ẹ ó sì rí mi nítorí ẹ ó fi gbogbo ọkàn yín wá mi èmi ó di rírí fún yín ni Olúwa wí èmi ó sì yí ìgbèkùn yín padà kúrò èmi ó sì kó yín jọ láti gbogbo orílẹ̀-èdè àti láti ibi gbogbo wá níbi tí èmi ti lé yín sí ni Olúwa wí èmi ó sì tún mú yín wá sí ibi tí mo ti mú kí a kó yín ní ìgbèkùn lọ. Sọ̀yìnbó kí n gbèdè. Then you will call upon me. Then, in the midst of your captivity, Láàárín ìgbèkùn where yín you nínú now ìgbèkùn find yín. yourself, where it appears I am wrong in the Níbi tẹ́ ẹ beginning, bára yín tó wá dàbí you ẹni pé now mo find ṣàṣìṣe ní yourself ìbẹ̀rẹ̀. in that difficult situation, Bára yín nínú wàhálà then yẹn. Nígbà náà you will call on me. ẹ wá ké pè mí. And come and Now, pray to me. I'm sending you into captivity because you have sinned against me. Mo rán yín lọ sí You ìgbèkùn may torí not ẹ̀ṣẹ̀ sí understand, mi. you have to go. Òye But rẹ̀ lè má yé yín o, then ṣùgbọ́n ẹ ní a láti. time will come Nígbà náà in your àkókò difficulty, kan dé a time nínú will wàhálà come yẹn. in your challenges. Àkókò kan Then, dé láàárín then, ìpèníjà then, rẹ. Nígbà you náà will call upon me ni wàá pè wàá ké in pè the orúkọ mi. midst of your crisis, Láàárín in wàhálà the yẹn. midst of your challenges, Láàárín in ìpèníjà the yẹn. midst of your difficulty. Láàárín ìṣòro Then yẹn. you will call. Nígbà náà lẹ́ẹ̀ké pè mí. And I will listen to you. I, God, will do what? Will listen Èmi to Ọlọ́run you. màá tẹ́tí sí yín. Then you may be joking and playing around, asking people to pray for you. But Nígbà- a time will come. A Ẹnì máa time sọ will pé káwọn kan come. gbàdúrà A fún time yín will o. come. Ṣùgbọ́n A time àkókò will kan á come. dé, A àkókò kan á time will wá. come. Yóò Your tó ìgbà spirit kan. will cry. Ẹ̀mí Your rẹ̀ á soul kígbe láti will inú ọkàn rẹ, cry. ọkàn Your rẹ. body will not rest. And you will Ara kneel rẹ ò down. ní And you balẹ̀ will call mọ́. Wàá upon sì me dìde wàá in ké the pè midst of mí. your challenges. Láàárín ìpèníjà You tó will ní. call. Wàá ké. And I will listen to you. Èmi náà wá tẹ́tí sí ọ. You will seek me. Now that you are writing prayer requests, Kì í ṣe pé òun kọ Pastor, ẹ̀bì àdúrà ẹ báyìí o. gbàdúrà. Pé ìránṣẹ́ And Ọlọ́run ẹ bá mi ẹ gbàdúrà lórí. then you Ṣùgbọ́n nígbà náà ìwọ gangan ìwọ. It's You- good for pastors to pray for you. It's good for prayer warriors to pray for Mi ò you. sọ pé kò dára kí ìránṣẹ́ Good Ọlọ́run for gbàdúrà people fún to ọ àbí pray kí àwọn for. àfàdúrà jagun You- gbàdúrà fún ọ o. You- Ṣùgbọ́n ìwọ fúnra rẹ. You- Ìwọ
àkókò kan á dé. that you cannot do anything otherwise than to say, God. Yóò tó àkókò kan tó ní lè ṣe ohunkóhun ju wípé kò kọ́kọ́ béèrè lọ́wọ́ Olúwa. I am here. Jesus. I am here for you. Savior. I am here. I am here. I am here for you. You will seek me and find me. You will look for me. When you seek me with all your You heart. will open the Bible. Ẹ ṣí ìwé mímọ́. Where are you? Ibo ni ìwọ Ọlọ́run Where wà is the nínú God Bíbélì? of Jeremiah? Ọlọ́run Where is the Jeremiah dà. God of Daniel? Ọlọ́run Daniel dà. Are you partial? No. You will seek. You will seek me. Wàá wá mi. You will seek me. Ẹ wá You mi. will begin to search Ẹ sì máa wá and mi. look for the way I work with Ẹ people in wá their máa church. wá ọ̀nà tí mò ń gbà Now bá seek àwọn tí and ìgbà ní find. iṣẹ́. How do I walk? Báwo ni mo ṣe bá wọn rìn? How do I walk with these people? Báwo ni mo ṣe bá How do àwọn I ènìyàn solve yìí their rìn? problem? Báwo ni mo ṣe You yanjú will now ìṣòro be wọn? seeking me. Wàá máa You wá want mi. to know. O fẹ́ You mọ̀. want to know O fẹ́ mọ̀. how some people have escaped their challenges. Báwọn kan ṣe You làlùyọ want to nínú know ìpèníjà tí if wọ́n they ní. can escape. I will escape. Pé God, tí where ìwọ are àwọn you? ènìyàn bẹ́ẹ̀ bá Where are làlùyọ nínú you? ìpèníjà ìbí Where bá are làlùyọ you? Ọlọ́run ìwọ́dà níbo ló wà? And you will find me. Ẹ sì rí mi. Are you getting my point? Ṣé ó ń yé wa? You Ìwọ seek. ẹ wá mi. We open the Bible. Wàá ṣíwèé mímọ́. These stories of people Wàá ka ìtàn àwọn ènìyàn kan. whom God has helped, Tọ́lọ́run ti ràn lọ́wọ́. God has lifted up, Tọ́lọ́run ti gbé sókè. whose yoke has been broken. Tí ìdè wọn já. You seek me. What do I do for me in Christ? What did you do for me in Christ? Kí ni nǹkan tí ìwọ Ọlọ́run ṣe fún mi nínú Kristi Jésù? You seek me to the cross. When you come there, you look at it. Ó wá mi dé ìdí àgbélébùú Seek nígbà tó me débẹ̀. to the grave. Ó wá mi débi ìsà òkú. Mary Magdalene was running after him everywhere. Maria Magdalene Sought ṣàṣàkóso him kiri. to the grave. Ó wá títí dé Sought ìsà him òkú. to the grave. Ó wá títí lọ sí Where is ìsà my òkú. Jesus? Where is Olúwa my mi dà. Jesus? Jésù mi dà. Where is my Jesus? Olùgbàlà mi dà. Did she find him? Ṣé ó rí? Did Jesus come to her? Ṣé Jésù ń farahàn? You will find Jesus. Ìwọ náà wà rí Jésù. Even Baba Ijo came there. Baba Ijo came there. Even the He elder, look at the place. the church is just look at the grave. Wọ́n ti ẹ̀gbìyànjú wọ́n tún wọnú ìkòtò. They even tried, they enter into the sepulchre Àti lọ. and they went back. Mary said, "Where is my Maria Jesus? said, níbo ni Olúwa Who mi has wà? taken away my Ta ló Jesus? gbé Olúwa mi Where is lọ? my Jesus?" Níbo ni Olúwa mi wà? Ọmọ ọ̀dọ̀ náà tí Olúwa fẹ́ràn ti lọ The lé. servant Àwọn tó ń gbé whom onílé his ẹsẹ̀ master Jésù loved ti has rè gone lé. home. Bàbá Those who ìjọ live máa in his lọ land, they went o. home. Bẹ̀tẹ̀ nìkan wà Somebody, tó mọ̀ pé òní wàhálà lòun. she knew he has a problem. ṣùgbọ́n Maria dúró létí ibojì lóde. Ó ń sọkún. Mo fẹ́ rí Jésù. I want to Mo see fẹ́ rí Jesus. Jésù. I want to see Mi Jesus. ò ní lọ I will o. Bí ó ti ń sọkún bẹ́ẹ̀ ni ó bẹ̀rẹ̀ ó sì wo inú ibojì. Ó wọ inú ibojì. He entered into the sepulchre. Aṣọ ló kù bẹ́ẹ̀. It remained only the garment there. Ọjọ́ ń bọ̀ tí ẹ The wá day mi. is coming. Ẹ You ké will pè seek me. mí. You Ẹ call dúró. upon me. Ẹ You ní will yálé. stand. You Ẹ will ní never lọ go sórí òkè. elsewhere. Ẹ ní lọ None to the pẹ̀tẹ́lẹ̀. Ẹ mountain dúró or to the níwájú mi. valley. Ẹ You wá stand mi. before me. You Màá seek jáde pé èmi me, rè. and I will appear unto you. That your challenge will disappear. Ìpèníjà rẹ̀ ní àpòrá. That's my subtitle. Àkòrí tá à ń Bí gbéyẹ̀wò. mi ò ṣe lẹ́sẹ̀lẹ́sẹ̀ If I'm wá. unable to do it accordingly, Bí èdè àwọn ajérí. like the language of Wọ́n the ní ìwé Jehovah kan Witness, they bẹ́ẹ̀. Jò have, lẹ́sẹ̀lẹ́sẹ̀ wàásù. that is preaching accordingly. Mo tó o. Though I arrange them,
mo tò lẹ́sẹ̀lẹ́sẹ̀ o. I arrange them. mo lè má tò lẹ́sẹ̀lẹ́sẹ̀ láàárọ̀ yìí. I may not follow the arrangement this morning. èní lè jẹ́ ọjọ́ náà. Today may be that day, may be the day. Today can be the day. Èní lè jẹ́ ọjọ́ when you náà. will pray. Tí wàá and you gbàdúrà. will seek. Tí wàá wá. and God will appear to you. Tọ́lọ́run á sì fara hàn ọ́. if it's settled within you. Tó bá ti you kalẹ̀ are nínú not rẹ̀ wrong. pé ìwọ Ọlọ́run ò ṣàṣìṣe. that's what I'm asked to tell you. Ohun tán ni kí n Settle sọ it. fún ẹ. Jẹ́ Is kó God yanjú nínú wrong? ọkàn rẹ lọ́hùn ṣé Ọlọ́run ṣàṣìṣe. has God made a mistake. Ṣé Ọlọ́run ṣe àṣìṣe lórí ọ̀rọ̀ rẹ? orin pásítọ̀ mi ó yá bá mi kọ́. Ọlọ́run á máa ṣe bí Ọlọ́run màá máa ṣe bí ènìyàn. God will behave like God and man behave like man. Olúwa ṣe bí Ọlọ́run bẹ́nìyàn bá ṣe bí ènìyàn ṣe bí Ọlọ́run. Olúwa ṣe bí Ọlọ́run. Olúwa ṣe bí Ọlọ́run bẹ́nìyàn bá ṣe bí ènìyàn ṣe bí Ọlọ́run. Olúwa ṣe bí Ọlọ́run. Olúwa ṣe bí Ọlọ́run. Ènìyàn bá ṣe bí ènìyàn ṣe bí Ọlọ́run. ìtumọ̀ ẹ̀ ni pé The meaning is you are God always. pé ìwọ ni Ọlọ́run ní gbogbo ìgbà. you cannot change. Pé o yí padà. you can't change your mind. O lè yí ọkàn rẹ you padà. can't repent. O lè ronú you pìwàdà. can't say no O when lè you have sọ pé said bẹ́ẹ̀ kọ́ nígbà tó yes. ti kọ́kọ́ sọ pé bẹ́ẹ̀ can ni. you say no on your Ṣé o wá lè sọ case. pé bẹ́ẹ̀ kọ́ lórí ọ̀rọ̀ rẹ? I can deviate. Mo lè I can yàtọ̀. do what I like. Mo lè kùnà, mo lè like ṣe èyí tó wù any mí. other person did Gẹ́gẹ́ what bí they ènìyàn like. lè ṣe. But you are God. You Ṣùgbọ́n are ìwọ not Ọlọ́run wrong. o You are not ṣì- wrong. o kùnà. I may be wrong. Mo lè kùnà. But you are not wrong. Ìwọ Ọlọ́run ò ṣàṣìṣe. tó o bá ti yanjú igbe tí wọ́n ní kí mi ké sí ọ láàárọ̀ You don't settle that one, wàá pẹ́ o. you may be delayed. kò bá ti yanjú ẹ̀. Once you settle that, tó Ọlọ́run bá wá ràn ẹ́ lọ́wọ́ dáadáa. if God now help you kó o tètè wá gbà yìí pé ìjẹ̀bi mi and ní. agree, it's my fault. ìjẹ̀bi mi ní. It's my fault. ó jẹ̀bi bàbá. God, you are not in fault. ẹ jọ̀ọ́ kí ló kó Ísírẹ́lì lọ sí ìgbèkùn Bábílónì. What's to ìjẹ̀bi Israel Ọlọ́run. to the Babylon? God, you are not wrong. Pé ẹ Ọlọ́run wà á ò rántí nígbà ṣàṣìṣe. tẹ bá dé pé. You remember when you get Father, there? we are wrong. We were wrong. We were wrong. Àwọn náà wá ń sọ pé We àwa were la wrong. jẹ̀bi ìjẹ̀bi wa ní. Daniel was one of those people who realized Dáníẹ́lì that they were wrong. ìkan nínú àwọn ènìyàn tó in rí Daniel pé chapter àṣìṣe wọn 9, ni. he told Níbo God, Dáníẹ́lì orí we kẹsàn-án were wrong. pé àṣìṣe wa ni o bàbá. You are right. You are Ìwọ not wrong. ìwọ tó o ṣàṣìṣe. Ọlọ́run wá wá bá. God now visit him Ó dáa. or visited him Torí pé o wá mi wá báyìí. because you seek me. Wá gbọ́. Now listen. Òótọ́ you were wrong. Mo ti léètò fún ọ. Though you were wrong, but I have 70 plans for years you. lẹ́lò. Mo máa yanjú ọ̀rọ̀ yín mi ò tí ì yanjú ẹ̀ tán o. Ṣùgbọ́n mo I là will set kalẹ̀. you. You've spent 70 Àgbọ̀nrín ọ̀sẹ̀ ni years, mo máa fi yanjú gbogbo but I ọ̀rọ̀. will settle your case. I will settle Ohun it tí in mo fẹ́ 70 years ṣeré. week. Mo fẹ́ yanjú ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀. I mo will fẹ́ settle yanjú the àìṣedéédé. issue of sin, Mo the fẹ́ issue of di àmì iniquity. òróró yàn. I want to anoint. Mo fẹ́ gbé òdodo kalẹ̀. I want to set up my righteousness. Mo ṣe ní kẹ́ lọ bí tẹ́ ẹ lọ. That is why I said you Ó lè should go má to yé yín. Bẹ́ẹ̀ tí màá ṣe. captivity. You may not Ẹ understand wá what máa I will tẹ̀lé do. ìtàn mi o. Follow my Ìgbà tí mo máa story. máa ṣe. Wọ́n á pa ẹni àmì òróró náà. If I will do Òun it, kọ́ that ló máa anointed para one ẹ̀ must kò be ní killed. gbóògùn jẹ. He will Wọ́n not á kill pa, himself wọ́n á nor kàn máa committed gbé ní. suicide. They will be killed, Ìgbà yẹn crucified. yanjú ọ̀rọ̀ yín. Then Tẹ̀sẹ̀ bá ti kú your ayé case yín is létò. settled. Once the sin is removed, your life is organized. Tó o bá tí ìgbà pé o jẹ̀bi. You are not yet accept your fault. Ìyá ọkọ mi ni. It is my Bàbá mother-in-law. mi ló fà á. It's the fault of my Ilé father. ibi tán bí mi ni. It is where I was born. Láńlọ́ọ̀dù mi ni. It's my landlord. Pásítọ̀ mi gan ni. It's even my pastor.
Church ẹ̀ríbi tí olóòbùkún èṣù bá ṣe èdè lónìí. Where Satan tó o bá get to tètè today, lọ bá lọ́run kó o jára if rẹ you gbà. don't go to the presence of God and set yourself free, olóore rẹ á kọ̀yìn rẹ̀ sí ọ. even person that's supposed to do you tó o ti good, gbọ́. they will turn his back against you. nínú ìrírí mi bó ti From my tí mi experience. ìrírí yẹn bọ̀. And I was 20. it's usual. mẹ́rin tí mọ́. I couldn't remember. mo lé 20 ni mi ò tí ò 20 something years. Just about nígbà tí mo ti gbàgbọ́. when I was tí mo in my lè ti ṣiṣẹ́ 20s ìránṣẹ́ yìí. and I've been in the ministry. mo bá sọ mi ò lè má kakule bẹ̀ tí mo bá ti sọ èjì mi. If I ẹ ṣe èròpọ̀ àti. if I mention my age, If I'm now then you do the 71, calculation. and If I'm 71, I got, I believe in 1973. Yọ 73 kó nu ọdún mi báyìí. Kó wá calculate wá mi yọ ọdún tí mo jẹ́ nígbà tí mo gba Jésù. I become saved Ọmọdé ni in mi. 73. Then remove that one from this 1973. year. You know Wá what ṣe it means. ìrùkọ̀ àtọ̀ We yọkúrò kó know yọkú how wá máa pé long ọmọ I've been kékeré saved. jòjò. You know I was very young in Christ then. Lọ́jọ́ orí mo kéré. In age, very young. So mo ti ní ìrírí díẹ̀ kékeré. I have a little Mo dẹ̀ rí experience, pé and I ogun tó ń discover jà wá tó pọ̀ jù. the greatest of all our Níbi battles ni pé here in this world. kọ́ta kọ̀yìn olóore sí wa. For our enemy to turn the back of our somebody that will do you good to you against you. Akọ̀yìn ọkọ àtayà síra. Husband and wife, Akọ̀yìn bàbá àti àwọn ọmọ síra. even father and his children, they become Akọ̀yìn enemy. ẹ̀gbọ́n àti àbúrò síra wọn. Siblings become enemy. Tọ́ba ti pé àwọn ọmọ rẹ mi gbógun tira Ọlọ́run kọ́ o. When you see your children waging war against them, it's not from Tí ẹ God. bá ṣọ́ra wòlíì ti débẹ̀. If you are not careful, it is the work of those prophets. Kódà ó ń bá a dénú ìjọ tó jẹ́ pé Even it's getting to the akọ̀yìn àwọn church alábàáṣiṣẹ́pọ̀ síra that wọn. it will affect the co-workers in the Lágbájá ló ń ṣe church. mí. That Lágbájá ni ò somebody jẹ́ kí is n behind my gbérí. Lágbájá case. ni ò jẹ́ kí n ṣe. Somebody Lágbájá ló jókòó lérí is ire mi. preventing me from performing my home ministry. So nípa bẹ́ẹ̀ máa dẹ́yẹ. Máa dẹ́yẹ ká. Therefore, wish Bí a bá hunting. ti ń dẹ́yẹ sí ènìyàn káàkiri. We'll be wish Ẹ̀ní hunting. ráyè rí Ọlọ́run. Ẹ̀ní ráyè gbàdúrà. Along Ẹ̀ní that, mọ̀ bí we tẹ́ ẹ̀ won't ti be able rọrùn. to pray. We Ẹ̀ní mọ̀ bí won't tẹ́ ẹ̀ see ti God. jẹ̀bi. We know where Ẹnìkan we ló are ń ṣe ọ́ wrong. títí Somebody títí is títí against títí you náà mi ṣe till ọ́. Bàbá rẹ̀ ló mi ṣe ọ́. It's your father, Ìyá rẹ̀ ló mi it's ṣe your ọ́. mother. Àánú ẹ̀ ṣe mí. O ti àkọ́kọ́ lápá tension. you will first have Stroke high blood àtẹ̀lé. pressure. Then You another go. thing, O ní Stroke. máa sùn. you will be unable to sleep. Mi ò ń sọ ìjìnlẹ̀ Sátánì ni. I Mo lè don't máa normally fún ọ mention lápẹẹrẹ tó the pọ̀. mystery Mo of ń bẹ Satan. lọ́run kó kó kúrò lágbárí mi. I'm begging God to eradicate all those things from my brain. Tó bá fẹ́ jókòó. Lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. You want to sit down in a place, Kó You tó jókòó ní ṣọ́ọ̀ṣì wa you dájẹ́ sanctify kó the jókòó rẹ dáadáa. even in the church. Ẹnìkan ti jókòó lérí ọ̀rọ̀ rẹ. Ó ti lọ Somebody tán. is behind you. You are going Mi already. ò ní ká má gbàdúrà o. I'm not Ṣùgbọ́n saying you shouldn't pray. Ọlọ́run ti rán ẹ̀yìn búburú sínú ṣọ́ọ̀ṣì di ọ. Does it mean God has sent wicked people in Ìwọ the báyìí church lọ́lọ́run against wá you? ó ti rán ẹ̀yìn búburú sí ọ pé ẹ Has bá mi God sent ẹ lè dé wicked ṣọ́ọ̀ṣì ẹ bá yé people ẹ̀jẹ̀. against you? Ohun tẹ́mi fi ń gbélé ayé ni mo máa fi bá yín sọ̀rọ̀. I will address you with what I live my life with. Bẹ́ẹ̀ yẹn pàìsì oúnjẹ fún ẹ. Even if Tó o somebody bá ti poisons fi food àdúrà àti against ọpẹ́ you, gbà á. if you accept Ibi tó o ti it ń with jọ́sìn. praises and Tí ẹ̀mí worship, mímọ́ ò bá jẹ́ kó o jẹ́ ò ní jẹ́. if the Holy Spirit didn't allow Bẹ́ẹ̀ you, tó o bá jẹ́ you ó know. jẹun lọ́rọ̀ kan kì yóò pa ọ́ lára. If you even if you eat it that way, it will never harm you. O fẹ́ Ọlọ́run má jẹ́ àyà wèrè o wèrè wà nínú èèyàn tẹ́lẹ̀ wá kúkú ya wèrè tán. There is insanity Ọjọ́ mẹ́ta in ìlà ń sọ̀rọ̀ man. nílé. We were discussing recently in my house. Mo ní sọ rántí pé ìgbà kan wà
I said, can you táwọn remember èèyàn fẹ́ jàkàrà oṣù. that people they are running away from Akara Oshu? It was then I started buying torí it. táìmù yẹn mo máa ń travel. I do travel along that path there. every week láti lọ ṣẹ̀kọ́. I do travel to ibẹ̀ mo Oshu máa ń weekly. gbà lọ sí Èkó. I pass through the place ó to kéré tán Lagos. ó kéré tán àrírú ẹ̀ rí within 2 weeks. àtẹ̀kọ́ wá sí Iléṣà màá ti Iléṣà lọ sẹ́kọ̀ọ́. At least once in 2 weeks. Bádẹ̀ gbàmí tún bá ti ń jí lọ ní ìdájí. When àkàrà ti rẹ́dì. Fẹ́lifẹ́li. I'm going early in the morning, the Akara is already on the road. torí pé wọ́n ní wọ̀nyí jẹ́jẹ́ ni mi ò jẹun àárọ̀. Because they said the people are running away from me. Akara. I intentionally, I did buy them ó there. dùn búkú. And it's very sweet. yẹ̀yẹ́. My hand have been sanctified. Àti ìyà ọwọ́ mi sí mímọ́. ẹ ta òró ẹ ta ẹ̀jẹ̀ tí ò ta ń pàkó ọ̀tún. You put blood in the right thumb. ẹ ta ẹ̀jẹ̀ sí ẹ kúkú wá ń jọ. You put blood in the right thumb. à ń fi ẹ̀jẹ̀ sí báyìí. They will put blood on it wọ́n á fi sí etí báyìí. and to the lobe of the ear. wọ́n á tún wá fi sí ibi báyìí. And the mo ti retí ẹ tí ẹ dúró dá. mo ti yàbàrà. I digress. ṣé mo pé àwọn ọmọ mi kan wà nínú ṣọ́ọ̀ṣì. You know there are some of láti my gbà tí children mo ti gba in this Jésù church. tó sìn. now I know. mo lọmọbìnrin tí mo kọ́kọ́ bí inú ṣọ́ọ̀ṣì. I mean my daughter. mi ò lu tiẹ̀. gbogbo àwọn ọmọbìnrin tí wọ́n bí lẹ́yìn ẹ̀nu ṣọ́ọ̀ṣì pierced. pátápátá kò sí kan tí ìyá wọn lu tí fún. All that were Tán born bá ti lu after her tiẹ̀ in this church. bóyá ìyá ẹ̀ compromise pẹ̀lú àwọn aráalé. If your hair is pierced, maybe your mother wọn máa kẹ́tọ́ máa compromised. yàn lọ́jọ́ ọ̀la. Maybe they were saying Kí they don't know lọ́mọ what tiẹ̀ máa the yàn child lọ́jọ́ will ọ̀la? choose in future. so torí ti bẹ́ẹ̀ ni ìka dùn mí ó dùn mí gan One Ó dùn mí day gan. was very painful. ó dùn mí gan. It pained me a lot. bí tá a ti ń ṣègbéyàwó. While they were married. máa ń parí sí. wàá bàbá yìí ṣé gbogbo nǹkan ni mo máa ń wádìí ni. She saying, why do I find mo out máa all tú things? kó o tó gbéyàwó lọ lọ́dọ̀ mi. máa Before tú you aṣọ dé marry ìsàlẹ̀ somebody, ìkòkò. I make sure I reveal all the ibi tí mo secrets. ti ń tú aṣọ dé ìsàlẹ̀ While I ìkòkò. was revealing the mo ti secret, sọ̀rọ̀ débi etí. I got to the point of ní àbọ̀ the issue of peering. ní àtúntò piercing. níbo ibi He ni mo ti said, bí ọ. His ear have been pierced. I said, where? You were wàá born máa here. pàtàn bọ́n ṣe lu etí ẹ̀. I said, Bàbá now ẹ̀ tell sùn. me the story. àbó tó o gbé. Is your father sleeping or slumbering? ó nígbà tó bàbá òun travel. He said, when his ìyá father ẹ̀ wá traveled, compromise. and your mother now compromised. ó dùn mí dé gígùn. mo yàbàrà débẹ̀ ni. It's just a digression. ẹ fi ẹ̀jẹ̀ sí etí. Put the blood in the lobe of ẹ the fi ear ẹ̀jẹ̀ sí ọwọ́. and in the ẹ fi ẹ̀jẹ̀. tongue, ẹ tún wá the da right hand, òróró thumb sí of the etí. right leg, lórí and ẹ̀jẹ̀. put ẹ oil tún da òróró upon that sí orí blood. ẹ̀jẹ̀. Upon that blood, put a ti oil. wọ ẹ̀ṣẹ̀ rẹ nù. Your sin is cleared. etí mi ni My ear have you opened. awọ ẹ̀pọ̀ rẹ nù. Your hand Adá is ọwọ́ cleared. rẹ láre. Your hand- Aya your ọwọ́ hand ilé is justified. ìsọ̀tọ̀. It's Ohun tó sanctified. bá ti gbọ́wọ́ ilé yóò Whatever you ṣe lay rere. that hand on will prosper. Ẹ̀jẹ̀ ló fi ra. mi. Sọ bẹ́ẹ̀. Ẹ̀jẹ̀ ni Jésù fi rà mí. Kì í ṣẹ̀jẹ̀ ewúrẹ́ tàbí tọmọ màlúù. Ẹ̀jẹ̀ rẹ̀ ló fi rà mí. Ó sọ pé ẹ gbọ́wọ́ ní aláìsàn. That is Ara why wọn I yóò ṣe said, kéde. lay your hand on the weak Torí and they will a ti fi heal. ẹ̀jẹ̀ wẹ ọwọ́ yìí. Because A ti ya your ọjọ́ hand ìsọ̀tọ̀ has sí been mímọ́. sanctified. Gbé ọwọ́ lé ohunkóhun báyìí. Lay your hand Gbára upon àjíǹde anything. yóò The wọ power bẹ̀ of lọ. resurrection will enter therein. Ohunkóhun tẹ́ ẹ bá ti rí lọ́jà tẹ́ ẹ rà. Whatever you Ẹ má buy in the béèrè, market. ẹ má tọ pinpin, Ask ẹ no mú un question. wálé. Bring it to. Tí ẹ bá ti fọwọ́ kàn, Once you ó touch di it, rere, it ó di becomes good. mímọ́. It becomes sanctified.
There was a time, there was a doctrine. They said the witches and wizards are swimming in the oil, that the children of God should not buy oil, that they should be eating vegetable oil. If you want to follow all those doctrines, you may be insane. Lay your hand on it, bring it home. The witches are dwelling in the plantain. You will not eat banana again. You lost the goodness of God. I've just eaten this morning. I even grounded it. I blend the three together. Maybe they had their meeting upon mango tree. That is none of my own business. Or if I want to tell you the secret of the tree, it was Lucifer, he that was hung on the tree. So far, I touched that fruit. The hand that touches is sanctified with the blood. The hand that is sanctified with the blood. Therefore, come down. I don't even take any of the points. And I discover my time is fast spent. But understand this. I want you to calm down. Don't allow the history of you may even build a house and pack out of it because of tradition. The secret or mystery of Satan is none of your own business. The mommy water came out of the water. After all, they dwell there. If they came out of water, are they looking for you? The land is of the Lord and its fullness. You will seek me and find me. And you will find me. Betty me 12 and 13. Point to be made. And come and pray to me. You will come and pray to me. And I will listen to you. Who said they will listen to us? No. Will the witches be listening to your prayer? You will come and pray for me. You will call upon me. And the witches will swallow your prayers. You will seek me and find me when you seek me with all your heart. When you seek me with all your heart, then the devil will come to you. For you to know what you are hearing, all those prayer house you do go. I felt difficult at times as if I should have a power for me to have a cane and be beating all those who are deceiving people. They know you've been to prayer house. Let them know. Did the Bible say they shouldn't know?
Àwọn kan ṣọ́ Daniel délé àdúrà nígbà tí àti fi Jésù ṣẹbọ. They were looking after Daniel to his prayer house when Jesus gẹ́gẹ́ bí ìṣe rẹ̀. To be ó wá kọjú sí ìhà Jerusalem gẹ́gẹ́ bí. He opened the window as usual and faced Jerusalem. Wọ́n ṣẹ́gun rẹ̀ àbó ṣẹ́gun wọn. Did they overcome him? Ọlọ́run lè ṣe bẹ́ẹ̀ mọ́ lónìí. Oh, God can't do that again today. Ọlọ́run tiẹ̀ ti change. As your own God changed. Láì ṣiṣẹ́ agbára rẹ̀ kò lè yí padà láéláé. Agbára Ọlọ́run mi yóò ṣe rere. Those are things you have to settle within your mind. Once you settle all those wrong doctrines. Ọlọ́run mi lè ṣe. Mo ti ṣírò rẹ̀ yóò ṣe tèmi níre. Jésù ṣiṣẹ́ ní ṣáájú, ó sì tún ṣiṣẹ́ lọ́wọ́. Kò lè dúró láì ṣiṣẹ́, agbára rẹ̀ kò lè yí padà láéláé. Agbára Ọlọ́run mi yóò ṣe rere. Answer your prayers. Ìdíwọ́ lọ́lọ́run á fi gbọ́ àdúrà rẹ̀. I explain for you Èṣù ò lè jẹ lórí ọ̀rọ̀ rẹ̀. Satan can never overcome or win over your case. Ọlọ́run ló máa gbọ́. Whenever you are praying, it's only God that will answer. The time Àkókò kan á you dé. will be moved to pray. Wàá ké pè. Don't miss it o. Má kùnà rẹ o. It is good to pray regularly, but the time you will be burdened on a matter. You will be burdened on a matter. A matter will set you. A matter wà fẹ́ yàwó lórí kókó kan. Wà já wọ̀nyí. You will have to pray. Àwẹ̀ gbà á. Pray. Nàbà tí ní kò gbàdúrà. When they say you should pray. Ó lè ṣe ẹni tí o yìí kí yẹn. It may be the person you don't normally greet. Mo mọ̀ pé irú yín yẹn ò sí níbí o. Though I know no such people in this church. Ẹ bá wà níbí lónìí. If you are here today, immediately you move out of the church. If you can't go to the house of that person, call him or her. Maybe, peradventure, you have somebody you don't greet. If he's coming, you will have to look for a way. You've seen him ahead coming. You are the one in trouble. If you are now praying for the chief battle of your life, it means you are praying against yourself. You are the chief battle of your life. I like some people, they are very brave. My father has come. One of his child in this church. And the child was in the church, in the hospital. I couldn't remember or recollect that story fully. I was coming along the way. He met me. We are very close friends. He said, don't greet me. I said, I will greet you. You are my father. Don't greet me. No, I like that person. He revealed his mind. He was going one day. I opened the door. I was going with my vehicle. I said, you should come in. He said, no. I said, you must. We were from Ekiti State. I said, I cannot see my father going along the road. And I said, you must enter. Whatever you have in mind, let me know.
shout hallelujah. Okay, hallelujah. Ẹ mọ̀ pé ìjọ kan ni bàbá kú ònú ilé rẹ̀ tó wá bá mi nínú ilé. The man came from his house and come to me in my house. Ló wá bá mi nínú ilé tó jókòó. Bàbá mi ta ni. He just came to my house. Lulẹ̀ mi. In my house. Èmi nù kàtà. He came to my house. Torí ó ń bínú pé mo kọ́ ọmọ lóhùn láyà. Mo gbé Ṣẹ́gun lọ. He was angry that I took away 2 of his children. That I took 2 of his children. Ìgbà tó yá. Later. Ló wá ń dúpẹ́ lọ́wọ́ mi. He was thanking me. Mo ní o Jésù lólógo. I said, all glory be to God. Ta lólógo. Maybe you have somebody you don't normally greet. Whenever I'm here, tẹ fóònù. You know, I digress a lot this morning. Before my mother departed from here, I don't know she was hungry. I don't know she was angry against his elder sister. I don't know. There was a day she had a dream. I told you here. That dream, maybe he had a dream in October or thereabout. He was informed in that dream that the pastors will preach to you that you don't keep malice. If you don't listen, you don't hear my voice. Even if somebody is resurrected, you can't hear it. As long as I read Bible unto you, you don't listen to it, you put yourself into trouble. She woke up and she informed me, though my wife is friend. As she told me, I told him, you die soon with what was revealed unto you. But the coming of Christ, nobody knows. Left to me, your day is very good. What I just want to tell you is, go and reconcile with everyone. And she picked her phone. He bought her. And he started dialing those numbers. He called them one after the other. And that was how she reconciled with them. Everybody. Settle with everyone. I was telling some people, my friend that had just passed on is older than me in age. In January, when the marriage of his son very close, I know him. If the man is addressing you, when you are arguing, you may see him tomorrow. We come to apologize. That is his nature. When we separated, he came all the way from his town to my sitting room. He said,
You know me. I said I don't know Ọlọ́run ló mọ̀ ẹ́. Ó ní I mo said mọ̀ ọ́n. only God know you, and he said you know me as well. Ó lóun wá bẹ̀ mí. That's Pé he tí came ń lé. Pé gbogbo ọ̀rọ̀ tí to mo ń sọ pé apologize. Bíbélì ni pé kò wọlé. but that's Ó ní kí n all foríjì òun. I've been telling him is Bible, but it never enter into Kí ni mo his ń brain. sọ? What am I saying? He said I should forgive him. Àbúrò tí wọ́n bí lé. His immediate brother. Ó wà lórí ilẹ̀ báyìí kò gbádùn ara ẹ̀ òyà lọ́wọ́lọ́wọ́. Kódà mo ní kan owó ẹ̀ mo ti ní kan lọ bèrè èjì ẹ̀. Òun ló sọ fún àwọn ọmọ ẹ̀. He was the one that confirmed the age of that brother. Òun gan ò lè dìde. Bẹ́ẹ̀ kò tí ì wà bẹ́ẹ̀ dídí ìgbà yẹn. Ọ̀rẹ́ mi ti sọ̀rọ̀ pé ó kí n gbàgbé ẹ̀. A ti sọ́lẹ̀ bí mẹ́ta. Kí n gbàgbé Alex. I've been discussing with him the issue of his brother. He said I should forget about Alex it. gan ṣe o. I said Only it don't become night. Those who are night, they don't want anything gospel. They are night. Pé wọ́n ti di òkùnkùn wọ́n fẹ́. Àwọn ọmọ tó ń jẹ́ night ẹ̀yin ẹlẹ́sìn ẹ̀ mọ̀ knighthood. Wọ́n máa ń ṣe ní Anglican, wọ́n máa ń ṣe ní Methodist. Oyè ńlá ni. Tó bá ti gbé sórí oyè yẹn, sá náà máa pè ọ́ sá. They address them, sir, Alàgbà kẹ́kọ̀ọ́. when they are in that position. Wọ́n á ní Brother Enos. I called him. Mo ní look at your front. Mo ní kó wo wájú rẹ̀. You will soon go. Pé wàá lọ láìpẹ́. With immediate effect. Go and meet Alex. Pé kó lọ bá arákùnrin rẹ̀. Gbọ́dọ̀ ọjọ́ kẹta ló pè mí. On the third day he All called I've me. done what you asked me to do. Ó ní nǹkan tó ní kí n ṣe mo All ti I've ṣe. settled this. Pé òun ti yanjú rẹ̀. Olúbẹ̀ èmi wọn á ríra. That we Ó will dọ̀rùn see. báyìí ká tó ríra. And eventually that will be in Onígbà heaven. tẹ́mi ń bá ríra. That when we see Òun láwọn àlàyé kan ṣe. that he has something Èmi náà dẹ̀ to ti explain ń to me. fonú pé bí mo máa re owó jọ. I've been Tí màá planning fi that ránṣẹ́ pé kó I fi will wọkọ̀ wá. try to send money for him to come here. Pé à ríra láìpẹ́. That we will see soon, Ó di. but till eternity. Bẹ́ẹ̀ ó ti lọ bá àbúrò rẹ̀ làjà. But he has reconciled with his younger brother. Wo mọ̀ nǹkan ṣe nínú mi á kọjá. If they ride horse, Mo múra sí Within me, ìsìnkú ẹ̀ báyìí. I'm Mo preparing múra sí for gan his burial. gan. Gbogbo àwọn ọmọ rẹ̀ ni mò ń pè. Àti ìdá mi All lóhùn. his children, I do call them. Gbogbo àwọn ọmọ rẹ̀ pátá. Call all his children. Mo múra sí. Wọ́n dẹ̀ ti dowó sí mi lápò. And Mo they ti fowó ránṣẹ́. send money Wọ́n ti to bá mi ra me. pósí ẹ̀ lọ́wọ́lọ́wọ́. I Mo mean, láwọn ọmọ ẹ̀ ló máa ra his pósí. Mo ní káwọn ọmọ tó spiritual ní nípa children. àgbàgbé. Wọ́n dẹ̀ ti fowó ránṣẹ́. Mo ti ní And kẹ́lẹ́ ra they've pósí sent ẹ̀. money. I've sent Àwọn money for yòókù ti his sọ pé corpse. owó máa dé sọ́wọ́ mi. Some other Mo people ti fi àkáǹtì ẹni tó máa they've máa been sẹ́ndì owó sí. Mo promising. ní tí ẹ̀ bá lè sẹ́ndì owó sákàǹtì ẹ̀ fi sínú àkáǹtì tèmi gangan. If you can't send money to his account, send it to my own Mo account. múra sí. I'm preparing hard Torí ọkàn mi balẹ̀. because I'm rest assured. Bí ara àwọn tó yìí kí. Maybe you have people you don't greet. Point number 1. Kókó Why will God answer your prayer? ìdí wo lọ́lọ́run á fi gbọ́ àdúrà rẹ? Hold on. I will emphasize it for 5 minutes. Màá kọ̀ tẹnumọ́ fún bí ìṣẹ́jú You meet me márùn-ún by the péré. grace of God next week. Lọ́sẹ̀ tó ń My bọ̀. time is gone. We Ẹ have pàdé a mi. perfect. Ẹ̀kọ́ yẹn mo ti ṣe kọjá láàárọ̀ yìí gan. Inú àwọn Even ọ̀rọ̀ mi mo ti ṣàlàyé I've done with pé it. can God be wrong? Kí Ọlọ́run á lè Ìgbé tán ní ṣàṣìṣe kí n máa bí. ìgbé kẹ́sì ojú tán ní kí n lọ ké láàárọ̀ yìí ni. That is the message for Inú this ìjọsìn morning. ló ti It wọ́ sí mi. came from We have worship. a perfect, loving, and faithful Father. A ní bàbá tó fẹ́ràn, tó pé, tó sì jólóòótọ́. Lẹ́yìn ẹsẹ̀ mọ́. Ní kó máa gbé lọ yé ẹsẹ̀ orin kan ni mo fẹ́ kọ báyìí mo bá ti kọ́ mo parí ẹ̀kọ́. Just take that ẹsẹ̀ along orin with kan you. péré Just Lónìí. a line of a song. tó bá fà mí mo lè kọ méjì. I'm a
Take 2. ṣùgbọ́n èdè tí mo lò fún yín For the yẹn. language you. ibi tí mo mọ́ ń bọ̀ lórí ẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀ lágbára Coming Ọlọ́run mo on lè it má sọ next point week. number 1 àmọ́ ẹ̀kọ́ ti. I may not talk about can it. God be wrong? Pé ṣé Ọlọ́run Can lè God ṣe deceive you? ṣé Ọlọ́run lè tàn ọ́ Is God jẹ a liar? Ṣé òpùrọ́ ni Ọlọ́run? Is God wrong on your case? Ṣé Ọlọ́run ṣàṣìṣe lórí ọ̀rọ̀ rẹ? RH part 1 hymn number 10. Average part 1 ìdíkan tí mo fẹ́ lò ń bẹ̀ tẹ́ ẹ bá ti rí ẹ̀yin ọmọ tó ń gbé sójú fọ́nrán yẹn. The bountiful care, what mouth can recite? In the air, it shines. Ẹ máa gbé de o. It breathes in the air, it shines in the light. It shines in the light. It comes from the hill, descend from the hill, and descend to the plain. Látòrí òkè. Ó tún jáde nínú ìjì àti ìrì. Came out. Òjò àti ìrì. And dew. Rain and dew. Kò ya oko ẹnikẹ́ni sọ́tọ̀. He never separated any man's farm. Ilé ẹnìkan ní ojú ti mọ́ lónìí. Does the day break? Ẹ̀yin ọmọ Ọlọ́run nìkan ni à ń fi atẹ́gùn sí. Is the breeze of God for the Christian alone? Mo fẹ́ gbóhùn rẹ agbódù. Bọ́ǹtì bùkíẹ́. Thy bountiful care, what I can recite. It breathes in the air, it shines in the light. It springs from the east, descends to the plain, and sweetly distance the dew and the rain. Oko rẹ nìkan ni à ń rọ̀jò sí. Is rain fall in your own farm alone? Olóko rẹ nìkan là ń rọ̀jò sí. I mean, it's your farm alone that rain fall. Bàbá dáadáa. A good Tó father. o gbà pé bàbá yìí dáa. Do you believe he's a good father? Mo ní ṣé bàbá dáadáa ni. Is he a good father? Àbẹ̀kẹ́mi yá èdè àwọn ọmọ òbòkú fún ọ. Or you want Nìkan me ló máa to mú borrow níbẹ̀. the Obokun student? Kó jẹ́ bàbá dáadáa tàbí kó o sọ pé bàbá Or is wíkẹ́. either you call him a good father or a wicked father? Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé bàbá táwọn ọmọ òbòkú pè ní wíkẹ́ẹ̀dì yẹn. And that Baba man yẹn they was refer to good. as wicked. He's a Wọ́n good man. classroom. They will run out Ṣé ló of yẹ kó classroom. accommodate wọn torí búkà ilé ẹ̀ náà ti ń jẹun. He's supposed to accommodate yẹ kó them máa gbowó because lọ́wọ́ they wọn come kí to inú his ẹ̀ house máa to dùn. eat. Á He's lé supposed to wọn be sí happy. classroom, á lé But wọn he sí tíṣà. sent Wọ́n ní them to bàbá their wicked. classroom and they now nickname him Lákòókò wicked. ìwé ẹjọ́ ó wicked àbó good Is he wicked? torí kò yé wọn. Because they didn't Torí understand. kò yé ẹ. Because So, you too don't Nìkan understand. ló máa mú láàárọ̀ yìí. You have to choose Bàbá one. dáadáa tàbí bàbá A wicked. good father or a wicked father. Eo. Psalm 65 verse 9 Orin Dáfídì orí through 15 karùnlélọ́gọ́ta will explain what I'm ẹsẹ̀ reading to you ìkẹsàn-án in sí that song. kàndínlógún rẹ̀. Psalm 65 verse 9, Orin 10, Dáfídì. 11 and let me stop there. Orí karùnlélọ́gọ́ta. Ìwọ bẹ ayé wò, Òbí ayé wò ó sì bomi rin. kí mo lọ́lọ́run ṣe. Water Wàá the bomi rin world. ayé rẹ̀. Ìwọ mú un lé ọrọ̀, odò Ọlọ́run kún fún omi. Bẹ́ẹ̀ni. Ìwọ pèsè ọkàn wọn nígbà tí ìwọ ti pèsè ilẹ̀ bẹ́ẹ̀. You visit the earth and saturate it with water. Saturate with water. You greatly enrich That's it. the God you are calling. You Ọlọ́run tá a ké saturate the world with water. Ó Kó má bomi so mi rin báyìí ayé. gbogbo wa rọrùn. The river of God is full of water. You provide them with grain when you have so prepared the earth. Tó mo parí ẹ̀kọ́. Èdè tó a máa gbé lọ lé ni pé Ọlọ́run ìkànnì o. Eo. God, you Eo. are good. Eo. A good Ó God. ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ mi bàbá. Never wrong on my Ó case. ìṣèkà. You are not Jẹ́ wicked. ká gbàdúrà lórúkọ Let Jésù. us pray.
kọrin.